Lúùkù orí 13. Àwọn kan sì wá ní àkókò náà tí ó sọ ti àwọn ará Gálílì fún un, ẹ̀jẹ̀ ẹni tí Pílátù dàpọ̀ mọ́ ẹbọ wọn. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, ẹ̀yin ṣe bí àwọn ará Gálílì wọ̀nyí ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ará Gálílì lọ, nítorí tí wọ́n jẹ irú ìyà báwọn nì. Mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Tàbí àwọn 18 tí ilé ìṣọ́ ní Sílómù wó lù, tí ó sì pa wọ́n, ẹ̀yin ṣe bí wọ́n ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ènìyàn tí ń bẹ ní Jerúsálẹ́mù lọ. Mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó sì pa òwe yìí fún wọn pé, ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan tí a gbìn sí ọgbà àjàrà rẹ̀. Ó sì dé, ó ń wá èso lórí rẹ̀, kò sì rí nǹkan. Ó sì wí fún olùṣọ́gbà rẹ̀ pé, sá wò, láti ọdún 3 ni èmi ti ń wá wo èso lórí igi ọ̀pọ̀tọ́ yìí, èmi kò sì rí nǹkan. Kí é lulẹ̀, èé ṣe tí ó fi ń gbilẹ̀ lásán pẹ̀lú? Ó sì dáhùn, ó wí fún un pé, Olúwa, jọ̀wọ́ rẹ̀ ní ọdún yìí pẹ̀lú, títí èmi ó fi tu ilẹ̀ ìdí rẹ̀ yíká, títí èmi ó sì fi bu ilẹ̀ ẹ̀dú sí i. Bí ó bá sì so èso, gẹ́gẹ́; bí kò bá sì so, ǹjẹ́ lẹ́yìn yín ni kí ìwọ kí ó ké lulẹ̀. Ó sì ń kọ́ni nínú sínágọ́gù kan ní ọjọ́ ìsinmi. Sì kíyèsí, obìnrin kan wà níbẹ̀ tí ó ní ẹ̀mí àìlera láti ọdún 18 wá, ẹni tí ó tẹ̀ tán, tí kò lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe. Nígbà tí Jésù rí i, ó pè é sí ọ̀dọ̀, ó sì wí fún un pé, obìnrin yìí, a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ. Ó sì fi ọwọ́ rẹ̀ lé. Lójú kan náà, a sì ti sọ ọ́ di títọ́, ó sì ń yin Ọlọ́run lógo. Olórí sínágọ́gù sì kún fún ìrunú, nítorí tí Jésù múni láradá ní ọjọ́ ìsinmi. Ó sì wí fún ìjọ ènìyàn pé, ìjọ 6 ní ń bẹ tí a fi ṣiṣẹ́. Nínú wọn ni kí ẹ̀yin kí ó wá, kí a ṣe dídá ara yín, kí ó má ṣe ní ọjọ́ ìsinmi. Nígbà náà ni Olúwa dáhùn, ó sì wí fún un pé, ẹ̀yin àgàbàgebè, olúkúlùkù yín kí tú màálù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ kúrò níbùsọ, kí sì fà á lọ mu omi ní ọjọ́ ìsinmi. Kò sì yẹ kí a tú obìnrin yìí tí í ṣe ọmọbìnrin Ábúráhámù sílẹ̀ ní ìdè yìí ní ọjọ́ ìsinmi, ẹni tí Sátánì ti dè sá wò láti ọdún 18 yìí wá. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí, ojú ti gbogbo àwọn ọ̀tá rẹ̀, gbogbo ìjọ ènìyàn sì yọ̀ fún ohun ògo gbogbo tí ó ṣe láti ọwọ́ rẹ̀ wá. Ó sì wí pé, kí ni ìjọba Ọlọ́run jọ? Kí ni èmi yóò sì fi wé? Ó dàbí wóró irúgbìn mustadi tí ọkùnrin kan mú, tí ó sì sọ sínú ọgbà rẹ̀, tí ó sì hù, ó sì di igi ńlá. Àwọn ẹyẹ ojú ọ̀run sì ń gbé orí ẹ̀ka rẹ̀. Ó sì tún wí pé, kí ni èmi ìbá fi ìjọba Ọlọ́run wé? Ó dàbí ìwúkàrà tí obìnrin kan mú, tí ó fi sínú òṣùwọ̀n ìyẹ̀fun 3, títí gbogbo rẹ̀ yóò fi di wíwú. Ó sì ń la àárín ìlú àti ìletò lọ, ó ń kọ́ni, ó sì ń rìn lọ sí ìhà Jerúsálẹ́mù. Ẹnìkan sì bi í pé, Olúwa, díẹ̀ ha ni àwọn tí ó gbàlà? Ó sì wí fún wọn pé, ẹ làkàkà láti wọ ojú ọ̀nà tóóró, nítorí mo wí fún yín, ènìyàn púpọ̀ ni yóò wá ọ̀nà àti wọ̀ ọ́, wọn kì yóò sì lè wọlé. Nígbà tí baálé ilé bá dìde lẹ́ẹ̀kan fù, tí ó bá sì ti sé ilẹ̀kùn, ẹ̀yin yóò sì bẹ̀rẹ̀ sí dúró lóde, tí ẹ ó máa kànkùn wípé, Olúwa, Olúwa, ṣí i fún wa. Òun yóò sì dáhùn wí fún yín pé, èmi kò mọ̀ yín níbi tí ẹ̀yin gbé ti wá. Nígbà náà ni ẹ̀yin yóò bẹ̀rẹ̀ sí wípé, àwa ti jẹ, àwa sì ti mu níwájú rẹ̀, ìwọ sì kọ́ni ní ìgboro ìlú wa. Òun yóò sì wípé, èmi wí fún yín, èmi kò mọ̀ yín níbi tí ẹ̀yin gbé ti wá. Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹkún àti ìpayín keke yóò wà níbẹ̀, nígbà tí ẹ̀yin yóò rí Ábúráhámù àti Ísákì àti Jákọ́bù àti gbogbo àwọn wòlíì ní ìjọba Ọlọ́run, tí a ó sì tì yín sóde. Wọn yóò sì ti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn wá, àti láti àríwá àti gúúsù wá, wọn yóò sì jókòó ní ìjọba Ọlọ́run. Sì wò, àwọn ẹni ẹ̀yìn ń bẹ tí yóò di ẹni iwájú,
àwọn ẹni iwájú ń bẹ tí yóò di ẹni ẹ̀yìn. Ní wákàtí kan náà díẹ̀ nínú àwọn Farisí tọ̀ wá, wọ́n sì wí fún un pé, jáde kí ìwọ kí ó sì lọ kúrò níhìn yìí, nítorí Hẹ́rọ́dù ń fẹ́ pa ọ́. Ó sì wí fún wọn pé, ẹ lọ kí ẹ̀yin sì sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ nì pé, kíyèsí, èmi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, èmi ń ṣe dídára lónìí àti lọ́la, àti ní ọjọ́ kẹta èmi yóò ṣe àṣepé, ṣùgbọ́n èmi kò jẹ́ má rìn lónìí àti lọ́la àti ní ọ̀túnla. Kò lè jẹ́ bẹ́ẹ̀ pé wòlíì ṣègbé lẹ́yìn odi Jerúsálẹ́mù. Jerúsálẹ́mù, Jerúsálẹ́mù, ìwọ tí ó pa àwọn wòlíì tí ó sì sọ òkúta lu àwọn tí a rán sí ọ pa. Nígbà mélòó ni èmi ń fẹ́ ràdọ̀ bo àwọn ọmọ rẹ bí àgbébọ̀ tí ràdọ̀ bo àwọn ọmọ rẹ̀ lábẹ́ apá rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Ṣá wò, a fi ilé yín sílẹ̀ fún yín ní ahoro. Lóòótọ́ ni mo sì wí fún yín, ẹ̀yin kì yóò rí mi títí yóò fi di àkókò tí ẹ̀yin yóò wí pé, olùbùkún ni ẹni tí ó ń bọ̀ wá ní orúkọ Olúwa.